Ẹ káàbọ̀ sórí geography. Orúkọ tèmi ni Ìjọ Adétọ̀nà. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lẹ́yìn mi, inú Adamasingba níbi tí mo wà yìí. Ẹ jẹ́ kí n kàn fi hàn yín ní ṣókí bí Adamasingba ṣe rí after ìgbà tí wọ́n launch ẹ̀. Iṣẹ́ ṣì ń lọ bí báyìí wọ́n ti dáwọ́ iṣẹ́ dúró, iṣẹ́ ṣì ń lọ gidigidi gan. Mo lérò pé ẹ ti rí pé àyè sọ ọ̀rọ̀ lásán ní gbogbo nǹkan tí ẹ rí táwọn èèyàn sọ nípa ẹnu àtẹ́ tí wọ́n bu lu ibi báyìí. Ibi báyìí sì jẹ́ ibi tí a lè fi wé ọ̀pọ̀lọpọ̀ bí lókèrè. Bẹ́ẹ̀ ni ó sì dájú àwọn bí ọ̀pọ̀lọpọ̀ ibi lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. So ẹ yẹ ká gbóríyìn fún àwọn ọ̀jọ̀gbọ́n tó ṣe ibi báyìí.
Ẹ ti fast jù. Too much.